sórí kò sígbà tí mo rí ọ tó o máa dá mi lọ́rùn inú mi máa ń dùn sí ọ ṣáá ní bí n bá ti rí ọ ọkàn mi máa ń fà sọ́dọ̀ ẹ ní bí n bá ti rí ọ mo wá rò ó mo jókòó ń jẹta mo ní ọ̀rọ̀ kẹ́yìn tóbi káfọ̀bẹ́ bù ú ẹnu náà láàfin sọ Adigun mo nífẹ̀ẹ́ rẹ gidi mo fẹ́ràn rẹ. ẹ fẹ́ràn mi. mo fẹ́ràn rẹ o. èmi náà fẹ́ràn yín pàápàá jùlọ ìwà tẹ́ ń wudu abúlé èèyàn gidi mọ̀ níyẹn ẹ máa ṣe èèyàn yẹpẹrẹ. tọmọ kékeré kan bá ṣẹ̀ ẹ pé ẹ bá sọ̀n tí ijó tọrọ mọ jalè mọ́ má fẹ̀wọ́ mọ́ ọmọ tí yóò bá jíṣẹ́ fún ya rẹ̀ ẹ ń tọ́ gbogbo èèyàn sọ́nà wọ́n fẹ́ràn yín èèyàn dáadáa nínú abúlé o kódà baálẹ̀ gan ò lè fi ń ṣí é. ìfẹ́ràn póríṣiríṣi o Adigun kì í ṣe irú ìfẹ́ràn bẹ́ẹ̀ o máa gbọ́ ká má bòpò lọ ilé olóró mo nífẹ̀ẹ́ rẹ mo fẹ́ kó o ṣe adé orí mi.